ọdún ń lọ sópin gbogbo lálá tó bá rókè ní padà bọ̀ nílẹ̀. Àbá ni tọ̀gọ́mọ̀ tó lóun ó kànrùn. Èrò ìṣíwájú rẹ̀ náà wí bẹ́ẹ̀ lọ́jọ́ kìíní àná. Bẹ́ẹ̀ ẹ̀túntún màrìwò wọn padà di ìgbágónì. Lópin ìgbà tọ́dún bá ti ní bẹ̀rẹ̀, ó di dandan kí ó lópin. Ọdún ń lọ sópin. Elédùà má jẹ́ ká bọ́dún lọ. Kí ló fàrònú ọ̀rẹ́ wa? Ṣé tilé tí o pé o fẹ́ kọ́ lọ́dún yìí tí kò bọ́ sí? Àbí ti ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tí bùkátà ò jẹ́ kí o rí rà? Àgbà kì í ṣòro bí èwe. Bí a ò bá ìkú, ìṣe ò tí ì tán. Dúpẹ́ ẹ̀mí kí o sì tọrọ ẹ̀mí. Ọdún ń lọ sópin. Elédùà má jẹ́ ká bọ́dún lọ. Elédùmarè àtẹ́wọ́ síwájú rẹ̀. Ohun àlù tí ò lu lọ́dún yìí, ohun ahun tí ò